lọ́dún ká má bá sọnù o lórí kódà déníyàn sọnù o kó tó sọnù. Bẹ́yàn lọ níwájú ẹ̀jẹ̀ yọ fẹ́ bẹ́yàn bọ́ lẹ́yìn ẹ̀ ò dákun tẹ́sẹ̀ mọ́ ni. Ilé ayé ò ṣe bí mọ́ àjùbí ẹrù ò ṣe bínú lọ òkú gbọ́run máa jìnà o. Kọ̀ọ̀hún tán gbé kò dára. Àìmọye pásítọ̀ ló gbọ́n ọmọ ìjọsùn. Bí wọ́n gba gádà àwọn bí wọ́n ṣe wọ́n bọ́ ṣe fẹ́ẹ́ o. Ẹ ronú àròdù. Ẹ ronú yeye. Ẹ ronú yeye. Ẹ ronú. Ẹ ronú o. Àbátọ̀ ló gbẹ lóde tí wọ́n gbé ẹ̀yàwó níyàwó tí wọ́n pa wọ́n lọ́kọ́. Ọtí mímu jẹ báwọn lórí ẹ̀ o. Àwọn lálágbèrè ìwà ìka púpọ̀ ń bẹ lọ́wọ́ wọn gidigidi. Mélòó la fẹ́ ta mélòó la fẹ́ sọ o. Àdúgbò níbi máa rí ọba ó máa ṣọ wa o. Àìmọye àlàkà pásítọ̀ ìjọ olùṣọ́ ìjọ àdàlagbà kérúbù. Àìmọye àbá àti ìṣéwù o bí wọ́n jorí jírí jí wọn ò bẹ̀rù ọlọ́run mọ́. Pásítọ̀ ṣe Jésù tó mí tẹ̀lé ṣé bó ṣe ṣe nìyẹn o ìwọ náà tó tẹ̀lé. Àìfà máàmù ẹ̀jẹ̀ kábìrẹ̀ wa ṣé bá náà bí ṣe ṣe nìyẹn o ìwọ náà tó tẹ̀lé. Ẹ̀rọ̀lú yeye. Ẹ̀rọ̀lú ẹ̀rọ̀. Ìjẹ́ ọlọ́run bọ́bá yóò rí ni o dọ́rùn wòye o. Ìwọ ìrọ́jẹ́ ọlọ́run tó ń fagbo àti ọmọ ìjọ tó ń fa strong kí ló ń fi ṣe. Ìwọ lọ́dí àmupara akọrin ìjọ tó ń fagbá náà kí ló ń wà níbẹ̀. Agbórè ìjọ tó ń ṣàṣẹwò ẹlọ́jà wọ́n nínú ẹ̀ òpè ayé ti dé o. Àìmọye ìdílé ẹ̀ ti fi ìbìtú olúwa òfẹ́rú ẹ̀ ẹlọ́jáwọ́ nínú ṣekúṣe. Ẹni tó so yìí lọ lọ́rùn omi fẹ́ o kò fẹ́ ni tó tú yìí o ẹlọ́yí wà yípadà o ẹ̀rọ̀ onú yéye ẹ̀rọ̀ onú.